President Aṣíwájú Bọ́lá Ahmed Adékúnlé Àkànbí Tinubu GCF Ìkòyí ẹ̀ṣọ́ máa gbọ̀nyàn Lábínlólú Tinubu ẹja lónìbó lórí ogun ó torí ìlẹ̀kẹ̀ bá wọn lọ́rùn pòpò ó torí ìdẹ bá wọn lọ́wọ́ gbọgbọrọ Àkànbí ẹ̀ṣọ́ abojúlé kokoko ọmọ àgbà tí ń yá àrùn ọ̀tẹ̀ ajágbójú olóṣèlú ju olóṣèlú ẹgbẹ́ ní pàtẹ torí ọlọ́jẹ̀lú bomi gbóná ogun àjàwẹ̀yìn ní mẹ́sàn-án wù ní ọmọ ogun ojoojúmọ́ ní mólé wọn sùn ní lọ ẹ̀ṣọ́ kì í gbọ́fà lẹ́yìn iwájú ni bàbá yẹn fi gbọ́ta Àkànbí olórí ilé Bọ́lá olórí oko Tinubu inú ibú ẹ̀rù jẹjẹ ní gbogbo lẹ́kílẹ̀ Tinubu mọ bí wọ́n fi kéré wọ ayé ha ó mọ àwọn àgbààgbà lẹ́sẹ̀ ògbèjì Tinubu tí kò gbọdọ̀ pa àgbààgbà Ìkòyí táwọn ò gbọdọ̀ gbẹdẹ ikú ti pẹ̀yìn pẹ̀kẹ̀yẹ àgbààgbà nìkan lókè hẹ́ẹ̀pẹ̀ àfẹ́ká lára yé ń fẹ́ ná àrùn káyé lòórùn ràn eṣiṣi kì í kágò kó tó fọwọ́ bani ojú rẹ̀ la fi wowó tẹrú tọmọlẹ sọrùn. Bàbá Fọláṣadé lérí ikú pò lóṣèlú ọmọ àti mẹ̀sọ̀ àgbò òṣèlú bàbá Báṣèyí ní gbódòlú bó àṣebàjẹ́ bọ́kọ rẹ̀ mi lọ́nà òdòlú ọ̀dàn ọ̀dàlẹ̀ bàbá Bájídé lórí ìrókò dolí ìrókò kókókó gbọ̀ngbọ̀ngbọ̀n lọ́mọ àbíbátú kanlẹ̀kùn òṣèlú gbọ̀ngbọ̀ngbọ̀n máa fà tiẹ̀ yọ. ògbólógbàdò tí ń pàtàkì kò tí ì yangan Bọ́ládé Karambà ní ọlọ́jẹ̀lú ẹ ti kàn jangan. Ajímá Sàfíàò ọlọ́mọ ajíwẹ̀ tiẹ̀ láàjì olóńgbò jìgàn lórí àjà ọmọ ajífàjì lọ́jà epo eégún ojú oorun tí ń lé ní ká lọ alùlù àjì tí ń mèlú títì. Bàbá àbúbárú bíi èéfín apáta láìláì rodo bí ọ̀gán mẹ́rù tó níran ògbónímòrú bẹ̀rẹ̀ ńlé àkúfọ́ ìgò tí ń dúró tìkọ́ra ọmọ àjàrí gbàkúfọ́ ọmọ atẹ́níṣòṣèlú ọmọ atẹ́pẹpẹ mọ́lóṣèlú ẹgbẹ́ tìrantìran ọmọ àwòsùnso lóṣèlú ẹgbẹ́ ẹ̀dẹ́ni àná ọmọ afẹ̀yẹsẹ̀ tilẹ̀ mọ́lóṣèlú ẹgbẹ́ ìdókè àgbà ọmọ aṣòṣèlú má jẹ̀bi ọmọ afomi ṣòṣèlú kó lóṣèlú ẹgbẹ́ ìfẹ́rúfọ́ tiẹ̀. ṣẹlẹ̀ rú dàgbàrà àgbàrá ṣe bẹ́ẹ̀ ó dòkun òkun ṣe bẹ́ẹ̀ ó wó ni lọ ọ̀dàlẹ̀ balẹ̀ kú ẹgbẹ́ ní bá dalẹ̀ abalẹ̀ lọ. ọmọ àjàgbàdo lóko súfẹ́ dáná ṣùgbọ́ sọ̀gbẹ́ dìgboro fojújo lóko fólóko lónìí. Adékúnlé bákújà ó dákú Àkànbí bákújà ó dárùn Olódùmarè nìkan ló dá Àkàndá Elédùmarè. òjẹ́ gbígbẹ má wúkọ́ òjẹ́ gbòǹgbòǹnà jẹ́ tútù má bì òjẹ́rùn ọ̀dàlẹ̀ jẹ́rùn èké Tinubu ti fọjọ́ kọjú ẹ̀ lókè èèpẹ̀ ẹ̀gùn sọ pé kóyin má dùn. àrìnjàgbà wọ̀lú ìlà tìrì kó òkè tìrì dúró tìrì wọ́ ìkàn tìrì wẹ̀wẹ̀ jẹ̀ àkùkọ tìrì kọ ajá tìrì gbó àgbò tìrì kan gbọ̀ngbọ̀ngbọ̀n Àkànbí o Àkànbí tìrì finá jó lóṣèlú ẹgbẹ́ láìláì ṣọ̀pọ̀ náà ṣe bá dúnàdúrà ìríkùrí fìlà àdìgún ṣubú fìlà ẹ̀ dìde erin lọ nígbó àgbẹ̀ ń tàkà ìran bàbá àgbẹ̀wò ló fọkọ́ pinrin rí. àgbànígbàgbà làwọn ojú ìgbífẹ̀jú táwọn lọ agbọ́n ta ni àtàgbé ìkàmọ̀dún ta ni àtàlà bóyin bá ta ni a máa róró yín ni bí nǹkan ò bá ṣe ni a kì í dáṣà Kótúndé kò ṣòro Ondo yìí ká ni Tinubu fọ̀táṣọ̀ rẹ̀ ọkọ ọmọ Àbíbátò fabínú ẹni ṣe kòríkòsùn ọkọ rẹ̀ mi fọ̀dàlẹ̀ ṣọba kan ó lọ láàrin ọ̀dọ̀ ń súfèé bí agbépo lájà. Bàbá Fọláṣadé ò pánsá òfurá pánsá jáná àjà òfurá àjà jìn bónílé ò bá furo lè ní òkú ìfúra lóògùn àgbà. òbí tó bímọ polongo obì tó dùn joyin lọ bọ́pẹ́ bóyá ọmọ àbòbí dànù. arúlójú bí èéfín abojú agbada bí ojú abẹ́rẹ́ òwú nílé ṣe bẹ́ẹ̀ níjù tèpè tabẹ tó kíní ṣòro gbámú òjì ní kùtùkùtù dáṣọ òṣèlú bọ̀rọ̀. wàhálà tó gùngùngùn ta fògùn fagùngùngùn lógún ọdún a kì í fa gùngùngùn torí pé a fẹ́ gùngùngùn káyé balẹ̀ gún ẹ̀kọ́ gbóná fẹ́. ògbógbó tiwọn ni ọ̀tá àdìkàyà ìjà ló ń lọ paramọ́lẹ̀ ẹ̀sìnmẹ̀dọ̀ ìgbé òní o òkúta ò lẹ́jẹ̀ òròmọdìyẹ ò máa wòdì ìyá ẹ̀ ló máa ṣá. bẹ́ẹ̀ bá bú Tinubu àbùkù ara yín bẹ́ẹ̀ bùkún Tinubu àbùbù tán olókùn inú ibú ọ̀kẹ́rẹ́ gorí ìrókò. agada ọmọ ṣe mọ́mọ́nàmọ́nà lákàáyé. bàbá Ṣèyí ìdènà kí délé rúpọ ẹsẹ̀ odò lókìtìbó kí tẹrú tọmọdò kìtìbó amòkùn ṣe ká ìmísímísì ò lè dòkìtìbó lọ́dún márùn. ọ̀ká tí ń bẹ lọ́nà òdìgbò rere Tinubu fẹ́ finúbu ṣọlá èjòlá tí ń bẹ lọ́nà ẹ̀pẹ̀yìn dà Bọ́lá ti kanlẹ̀kùn ṣèlú gbọ̀ngbọ̀ngbọ̀n. irú kan kì í gbóná tewétewé ìràwé kì í gbóná tegbòtegbò atare kì í gbóná tèpotèpo ìmọ̀tún ìmọ̀jọ ìmọ̀ta ò ní dalẹ̀ lórí rẹ̀ jọ. alárìnkáyé olóṣèlú màpó wẹ̀rẹ̀ ń lọ ìrànrà erin tí Tinubu bá yan ní kú sígbó nígbó
ìrà tí Tinubu bára ní kú sọ́dọ̀ ọlọ́dọ̀. ọkọ rẹ̀ náà ti kọ́ mọ̀mọ́ ìbọn kọ́ mọ̀mọ́ ìbèrè kó tó wọ̀ kó má bàa sá kíjokíjo òpópó dìwọ̀nrin lọ́fẹ̀ẹ́ ọ̀tá àdìkàyà. àjàngbìlẹ̀ olóṣèlú arùkù eégún ọmọ agbóṣèlú lájàsó olóṣèlú ẹgbẹ́ ẹ̀dẹ́ni àná àlùjọ̀nú èèyàn tí ń dání lẹ́sẹ̀ láì fọwọ́ kan ni Tinubu fòṣèlú sẹ́gbàrún olókùn àdọ́mọ olódòdè. akọ̀tì òkè Tinubu dà lébà ajá kì í jámọ́ lẹ́yìn ẹ̀kọ́ àjànkóló dùgbẹ̀dùgbẹ̀ bóró rọ̀mọ́ dàdí tó lóyún láre. olórí tó ṣáájú Bọ́lá Aṣíwájú ọmọlógún aṣíwájú aṣíwájú olórí olóòótọ́ olórí dùgìgì olórí dùgìmọ̀ olórí aláàánú aṣíwájú.